A tún káàbọ̀ sórí ètò wa, ètò yín, ìtàn àti òwe Yorùbá. Mo gbóṣùbà fún ẹ̀yin olólùfẹ́ ètò yìí, bẹ́ẹ̀ tí ń bá wa pín, tẹ́ ń share rẹ̀, tẹ́ sì ń tẹ like, tí ẹ̀ ń kọ́mẹ́ǹtì. Ọlọ́run á nífẹ̀ẹ́ tiyín náà. Tòní rèé o. Kiniun tó ní òun ó pa ẹja nísàlẹ̀ odò. Arọ gidigba yóò jẹ́ kó mọ̀ wípé ọba pé méjì. Gbogbo wa la mọ̀ Kiniun. Ṣùgbọ́n bí Kiniun ti ní agbára tó, ọmọ níbi tí agbára rẹ̀ mọ̀. Agbára Kiniun ò dé sàlẹ̀ odò torí pé Kiniun ò lè wẹ̀. Bí Kiniun bá wá wípé ẹja tó wà nísàlẹ̀ odò ló ń fẹ́ fi sóúnjẹ àárọ̀, yóò mú mi yóò. Arọ gidigba sí rèé. Ìsàlẹ̀ odò òun ni ilé tiẹ̀. Yóò pa Kiniun jẹ. Bí ò tiẹ̀ sì pa Kiniun jẹ, bó bá ti fa Kiniun wọnú omi, tí Kiniun mú mi yóò tó kú, ṣe rí wípé ọba ti pé méjì. Ǹjẹ́ o mọ̀ wọn ara rẹ̀? Níbo lágbára rẹ̀ dé? Níbo lágbára rẹ̀ ò dé? Báwọn èèyàn bá tiẹ̀ ń tì ọ́, lóde tó ní bá ara rẹ̀ sọ̀rọ̀, kó yára rẹ̀ lọ́pọlọ, kó mọ́ kọjá àyè rẹ̀. Bí wọ́n ti ń pọ́n ọ lé tó wà nípò gíga, rántí wípé àbùkù kò wá àyàn méjì o. Ẹni ó wà nípò ẹ̀yẹ, tó wà nípò àpọ́nlé, òun ní ń wá kiri. Ọwọ́ síbi tọwọ́ gbé kó o sì pé jẹ́. Kiniun tó lóun ó pẹja nísàlẹ̀ odò, arọ gidigba yóò jẹ́ kó mọ̀ wípé ọba pé méjì. Ire o.